mo ní ọ̀gá ẹja gbàdúrà. I said, Oga, let's pray. wọ́n ní àwọn ń bọ̀. They said, I'm coming. wọ́n lọ bá ọ̀rẹ́ mi yẹn. They went to go wọ́n and ní meet my ẹ friend. pẹ̀lẹ́ sà. They said, well done, sir. ẹ jọ ṣé wòlíì lè mú jẹ nínú àwọn nǹkan tó wà lórí bíi. They said, sir, can the prophet take something on this table? wọ́n ní no problem àwọn nínú wa máa dùn ní wọ́n ní but ṣe rókùnrin tẹ́ fẹ́ fara wé yìí. ẹ para yín sọ Ọlọ́run lọ́rùn. They said, no problem, that will be very joyful. That, but this person that mo ní prophet. mo ní ìfẹ́ fẹ́ dáwọ́lé yóò dáa. I said, prophet, mo this ló thing kú I bí want to ọjọ́ lay mẹ́rin hands ká on is break. not good. I said, it's made 4 days that we will break. ó kàn kọjú ó yí iṣẹ́ àti ẹ̀ ó kọjú tébù dáìnì yẹn ó yí iṣẹ́ àyàn lẹ́lẹ́gbẹ̀ẹ́ báyìí ó kọ ẹ̀yìn sí mi. He just took his own chair, he just backed me. ó túmọ̀ sí pé ẹ máa ń sọ gbóńtẹ́ bá ń sọ sí pàkọ́ mi. It just means that say whatever you want. ṣe ìtẹ́ bá sọ pé èṣù ló ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí. If they say that his devil is at work. ṣe pé yàrá ti fi ìsìlẹ̀ ń pè mí ọmọ oko ẹja ìyẹn ará Èkó tó máa ń funfun yẹn. àwọn eléyìí tó yàtọ̀ sárọ̀ ẹja kan funfun báyìí ó máa ń funfun ní ó tóbi àwa tóbi orí àmọ́ fẹ́ tó báyìí lẹ́gbọ̀n ẹ ti mọ̀. Coca fish. Coca fish ni sẹ́ẹ̀rí kan wà wọ́n ẹyọ wọn gé báyìí sí méjì okun náà wò báyìí. There was one that there's. Ọlọ́run ọmọ mi tẹ́yìn ará Èkó ti ń dára wo ti ní wọ́n dẹ̀ pé special àwo kan wà fún àwọn special èèyàn gidi méjì ni ó dẹ̀ kúnú àwo yẹn. It was just in that. ọ̀gá ní Olúwa. Lord. má jẹ́ ń bólú alọ́jẹjà ìyá ìjìmọ́ lórí òkèèrè o. Don't let me to eat with Prophet Oluwa with that kind of fish on the Orekeyo. ṣe rí ọdún tí mò ń sọ yẹn. That year that I was talking about. ṣe rí ọ́fíìsì wa tó wà ń bẹ̀ yẹn. You know that office there? igi mango ló wà ń bẹ̀. It was mango tree. gbogbo ibi tẹ́ rí igbó ńlá igbó agijù níbi tí ṣọ́ọ̀ṣì wà yìí. All we are seeing now is a very big. ibi ẹ̀yìn ilé baba ọlátẹ̀rí yẹn. That behind that. yàrá méjì péré ló wà ń bẹ̀. It was 2 rooms. yàrá àwọn ọ̀gá jù bá bí kíṣìn báyìí a máa ń bẹ̀rẹ̀ wọ bẹ̀ ni. That room is just like kitchen. We just bend down ẹ̀yìn and enter ẹ̀ it. ìyá èjì máa ń gbé ìsọ̀ ẹja sí. That behind it, mommy Jesus used to bring. tába ti fẹ́ bírèkì ibẹ̀ ní gbogbo èèyàn ó lọ tí ó ti lọ rẹ ẹja sáwá yẹn ò ní jù báyìí. It will not be more than this, just small like this. Olúwa The Lord, mo jẹja àwọn èèyàn gidi lónìí. I eat a fish of má jẹ́ padà jẹja èèyàn lásán mọ́. Don't let me eat a unfortunate or ordinary ó ní ẹjọ́ mọ́ mi. I said, please, mommy. ṣé àwa náà lè jẹ díẹ̀ nínú ráìsì. He said, please, can we eat? ẹ̀yin la ṣe gbogbo ẹ̀ fún. He said, I will cook everything for you. Olúwa He said, Lord, mo ti jẹ ráìsì èèyàn gidi lónìí. I've eaten a fortunate rice today. mo ní ẹ̀sà èṣù ló máa ń ṣiṣẹ́ yìí. I said, it's devil that is at work. ó ní ẹjọ́ sà ṣé èèyàn lè mu wáìnì sà. He said, sir, can we drink wine? wọ́n ní gbogbo ẹ̀ ní. I said, it's everything. lọ́kàn tún ṣe kan àfikù lóru. He just took wine. kì í ṣe irú wáìnì eléyìí tó máa fi ń tàyàn lọ́rẹ̀ yẹn o. It's not that wine I use to give people. wáìnì gidi. A good wine. ní bàbá ló fi step down. Baba used to step down. Olóòlùwà. He said, Lord, mo mu wáìnì èèyàn gidi lónìí. I drink wine of fortunate people today. má jẹ́ n padà mu wáìnì èèyàn lásán. Don't let me to drink wine of ordinary people. ẹ̀sà aṣọ èèyàn lásán wà. There is clothes of ordinary people. oúnjẹ èèyàn lásán wà. There is food of ordinary people. bàtà èèyàn lásán wà. There is footwear of ordinary people. ọ̀rọ̀ ènìyàn lásán wà. There is word of ordinary people. láti àárọ̀ yìí lọ. From this morning, àyípadà gidi. a got a good ó yẹ kó dé báyìí ẹ o. encounter your life. jókòó. Sit. ohun tó ń pè pé kéèyàn kó dìde. The thing that they call upliftment. má bá wọn fi ṣeré. Don't joke with it. àṣé áńgẹ́lì wà lẹ́gbẹ̀ẹ́ bàbá yìí. Not know that there is an angel beside this man. èmi àti bàbá tó yẹ pé bóyá là ṣe lè mọ́ ríra láàrin oṣù kan oṣù méjì ó pẹ́ jù àgbúdọ̀ ríra. Me that this man that we will rarely see within irú àkókò ọdún 1 báyìí month, we must see. àmọ́jọ káàkiri orí òkè dórí òkè dórí òkè dórí òkè ni. This time around we will be just moving from one mo rí oṣù kínní mi ò rí wọn oṣù kejì oṣù kẹta month, oṣù second kẹrin month, ìgbà third máa month, padà fourth rí wọn month. tí ń lọ sóṣù mẹ́sàn-án. When I will see him, it was about 9th mo month. kàn rí kọ́ọ̀lù yẹn tó wọlé ní I ẹ̀lú. just see that call coming. I said, hello. ẹ pẹ̀lẹ́ sà. I said, well done, sir. mo ní bàbá o. I said, mo ní mò ń bínú sí yín. I said, I'm angry with you. wọ́n ló dáa. He said, it's okay. ìjọ yẹn ni mo mọ̀ pé ẹni tó bá ti dáa fún kò ní ìdí ènìyàn mọ́ ìwọ ló ní ìdí wọn.
That is when I know that the person that is not fortunate, he doesn't need people. It's you that need the person. ó tọ́ mo sọ fún ẹ. That is the truth I'm telling you. kí gómìnà wà lẹ́kìtì gómìnà Fáyọ̀ ṣe kí wọ́n mọ̀ fẹsẹ̀ alẹ̀ lẹ́yìn kan sọ pé mẹ́kàn ní kí gómìnà Fáyọ̀ ṣe yẹn ó fẹ́ ọkọ̀ mi ẹ̀ ní kí. Kò ní ìdí ẹ. You now be saying I will kí not mo need ní that kò person. ṣe. He doesn't need you. ìwọ ló ní ìdí ẹ. You two that need the person. mo ní mò ń bínú sí yín o bàbá. Yes, I'm angry ẹ ó with ló you. dà. It's okay. no problem. There is no ó problem. lè rí gan pé mi gan ti yà fún yín díẹ̀. He said that you can see that I've excused you a little. mo ní èmi náà ṣe à ń kíyèsí pé ẹ ti yà fún mi díẹ̀. kí ló ṣe Excuse me. ó ní level wa ti change He ni. said our level has changed. ó ní tóun bá ń bá yín tì í rìn. He said that you should be pushing it. ẹ fẹ́ gé vision mi yẹn kúrú torí pé àwẹ̀ lẹ́ẹ̀fi bà tèmi jẹ́. You want to cut my vision because you use fasting to destroy my life. pé gbogbo nǹkan kọ́ dẹ̀ làwẹ̀ láyé òde òní téèyàn bá ti bọ́ lọ́n pàdé ogun jíjà rẹ parí ọjọ́ àwẹ̀ rẹ bù ṣe mo ní bàbá mo ní èṣù lélẹ̀ onígbà tó jẹ́ pé ọkàn ọ̀rọ̀ apá fóònù ni Ọlọ́run má jẹun padà rẹ̀ He ṣùgbọ́n said tó. that it's not everything that need fasting, that when God encounter your life that it is a solution. I said sir, this devil have said nítorí pé wọ́n ti dìde. because he has eaten. kí ni mo ṣe fún bàbá yìí. I said what did I do for this man? mo wá wá wọn lọ. I now look for him. bàbá nígbà máa débẹ̀ ọ̀nà ti kúrò níbi tán ń gbé. He got there, they said he Ọ̀dà had moved away mo from mọ the ṣọ́ọ̀ṣì residence. wọn. Okay, I know his ìgbà máa dé church. church àbí mo ṣí mi yà sí ni. When I got to the church, I was like, ibi that ni made ṣọ́ọ̀ṣì mistake. ibi ni ṣọ́ọ̀ṣì wà. Where the church ibi ni is. ṣọ́ọ̀ṣì wà. This is where church is. nǹkan tó wà ń bẹ̀. What was torí igi la fi rólẹ̀ ìmọ̀lẹ́yìn páànù lẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ wọ́n ti dáwó wọ́n ti tú ṣọ́ọ̀ṣì wọ́n ti kọ́ mọ́ àwọn òkè ọ̀rẹ́ mi ni wọ́n àgbàlagbà ni wọ́n ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni wọ́n ibo náà ti rówó tán máa fi dá ṣọ́ọ̀ṣì wo àṣẹ ìṣẹ́jú kan lèèyàn máa ní fún ìdìde. It was stick that they used that to uplift the church. Bamboo at the back, pan at the side. But I was saying that they were elderly man, they are elderly man, they are my friend. But don't knowing that it's just láti alẹ́ yìí lọ from tonight. ìdìde tó máa change level ẹ. You change your level. ó yá lọ rí ìdìde yẹn. Now receive the upliftment. mo ní kó o lọ rí ìdìde. Say enter the upliftment. ẹ jókòó ṣe rí ìdìde You see upliftment. kò jìnnà síbi tó wà. It's not far away from where you ó are. rí ẹni tó máa fà ọ́ lọ́wọ́ ni. You will not see the person that uplift you. immediately tí Daniel rí áńgẹ́lì tó fà á lọ́wọ́. When Daniel saw the angel that uplift him, ohun kan tẹ̀lé. the voice come out. ohun kan tẹ̀lé pé Voice came out that láti ọjọ́ tó ti ń gbàdúrà from the day you are praying, ni mo ti dá ọ lóhùn. I have answered so you. ó túmọ̀ sí wípé It means that tí Ọlọ́run bá ti fà ọ́ dìde when the Lord have uplift you, àwọn ohun àánú kan there is a voice of men. ó máa tẹ̀lé ọ̀rọ̀ ẹ. It will be following you. ọ̀rọ̀ ẹ á máa di ìtẹ́wọ́gbà. Your voice will not be reasonable. láti alẹ́ please maybe I will need another interpreter. ọ̀gá yìí ó gbóyìnbó ṣùgbọ́n ok má jẹ́ ń yọ jẹ́ ká manage ẹ̀ Ọlọ́run náà rà manage wa ni but time mi yẹn ni ẹ̀ ń bá mi tí bá ti sọ̀rọ̀ ìṣẹ́jú méje lẹ fi ń sọ tiyín èmi dẹ̀ máa lò ìṣẹ́jú mẹ́ta so jọ mi ọkàn mi ò fẹ́ ṣéǹjì rẹ ìdìde tó máa pààrọ̀ ibi tó ti ń operate. The uplifted that will change your where you are operating. láti òru yìí lọ From tonight, ó yá gba ìdìde náà. receive the upliftment. àyípadà dé bá bàbá yìí. There was a total change with this mo father. wá ń wò pé kí ni mo fẹ́ And ṣe. I said, what will I do? máa wọ ẹ̀mí èṣù o. Look at devil spirit. mo ní ṣé bàbá yìí tẹ̀ ń dì ní. I said, does this man use another charm? èrò burúkú tó máa wà ní ayé àwọn ẹni ilẹ̀ ni mo ń sọ fún ẹ̀yin That o. is the thinking that is in ordinary people. bẹ́ẹ̀ ni èrò èṣù ń mú àwọn èròkèrò wọnú ọkàn That ìgbà. how devil is bringing out different kind of thoughts. bó o ní bàbá yìí ṣe I said, how ẹ̀mí ìyá mọ̀ do it? sọ àbó lọ gbé èèyàn sóògùn owó ni. Or you use people as for talisman. àbó lọ jalè ni. Or you went to go and thief. ibi mo dúró sí. Where I was standing. náà lẹ̀mí Ọlọ́run náà sọ nǹkan kan gbé gbọ́. That was where the spirit of God was telling me that, yeah. dúró síbẹ̀ Wait there. máa ronú bí èṣù ṣe ń jẹ́ kó ronú Be tiẹ̀. thinking as devil wants you to be thinking. mo kọ ojú sí ni. I now look at it. ẹni bá kọjú sí ló mọ̀ ọ́n rí bí mo ti tó. I look at him. He's where the person that I look onto that will see out and mark. ohun tí mo gbọ́ tí ìrònú mi change ni. That was what I heard at my. bóyá ìyìn lọ́lọ́run kọ sí ọ tẹ́lẹ̀. Maybe it's the back. Lord show you. láti àárọ̀ yìí lọ This morning. olúwa máa kọ ojú sí ọ. The Lord will face you. mo ní ọba àwọn ọba máa kọjú sí The ọ. Lord of Lord will face you. mo lólúwa àwọn olúwa máa kọjú sí The ọ. Lord will face you.
ó kọ ẹ̀yìn sí àwọn ará íjíbítì. He backed the people of Egypt. wọ́n parẹ́ mọ́ òkun. They vanished with the Red ó Sea. kọjú sí àwọn ọmọ ísírẹ́lì. He backed the children of ìmọ̀lẹ̀ Israel. mọ́ síwájú wọn. It was light in their bí o presence. bá ti ń sọ̀kalẹ̀ lórí As you òkè. are descending, ìkọjú sí olúwa the voice of the Lord tó máa ṣéǹjì lẹ́bù ẹ. will change your life. tó máa ṣéǹjì sórí It ẹ. will change your soul. ó yá lọ rí ìkọjú sí olúwa náà. Face of the Lord. ní ọdún tó wà nù ẹ̀ This yìí. year that you are. màlẹ́mọ̀ sẹ́ńdálíkà pàìlìà. ìkọjú sí olúwa Face of the Lord. tó máa mú ọ kúrò nínú òfo. Take you from emptiness. tó máa mú ọ lọ sínú ògo. I will take you to glory. ó yá lọ rí ìkọjú sí náà. Receive that face night in Jesus' name. ìdìde wà ń tòsí ẹ. The upliftment beside you. ọwọ́ kan ló nílò. You need one hand. ọwọ́ tí ò tí ì kàn ló dìde ẹ The lọ́wọ́. hand that you have not touched you that tí ọwọ́ yẹn bá ti wọ ayé and ẹ. the hand entire life. ìdìde dé nìyẹn. And upliftment has ibi come. tó ń lọ sí òjìnà. Where you are going is not far. ó rí ẹni ràn ọ́ You lọ́wọ́ did ni. not see person to ó help you. rí ọwọ́ tó máa fà You ẹ́ did not sókè. see a hand to uplift you. Daniel ibi tó wà kò jìnnà. Daniel where he is but not far. immediately tó rí ọwọ́. Immediately when you see the ọwọ́ hand, tó fà á the sókè. hand that uplifted you, ìrìn àjò ya. his journey was very fast. agbẹnijà. He was ẹnìkan wà ń bí lálẹ́ There yìí. is someone here tonight. ẹnìkan ṣoṣo tó There is nílò. one person that you tó need. máa mú kí ìrìn àjò rẹ̀ ó yá. Your journey to be ó fast. yá lọ bọ́ sí wọn lọ́wọ́. listen to me. Gbọ́ tèmi dáadáa. ògo wà wájú ẹ. There is glory in front of you. but ó rí ẹni tó lè But you did fà not ọ́. see person to uplift you. ó rí ẹni tó You lè did fà not see person to uplift you. láti àárọ̀ yìí lọ. From this morning, ẹnìkan tí ó lo gbogbo agbára ẹ̀ the person that will use all his power láti fà ọ́ in sókè. order to uplift you, ó yá lọ bọ́ sí lọ́wọ́. receive the person. mo ní kó lọ bọ́ sí lọ́wọ́. Receive the person. ẹ gbọ́ I say yes. kò sí bó ṣe lè kàwé tó. There is no how you study. ó nídìí ọwọ́ kan tó máa gbé You ọ need a nílé. hand that will uplift you. bọ̀dá pásọ̀ Father pastor. bàbá wòlíì Father prophet. màmá wòlíì Father prophet. kò sí bólúwa ṣe lè pè ọ́ tó There is láyé. no how God called you ó this one. nídìí àwọn ọwọ́ kan You need some hand tí wọ́n máa gbé ọ who sókè. will uplift you. tí ò bá sí ọwọ́ yẹn nú ayé ẹ ìpèrè á máa Your ṣẹrú ministry will be slavery. ìpèrè á máa jó oúnjẹ Your ọ̀tá ministry will be sitting. sàtífíkẹ́ẹ̀tì á wà bí Your aláìsí certificate will come láti àárọ̀ yìí lọ. this morning. àwọn ọwọ́ tí o nílò. All that you need. àwọn ọwọ́ tó o nílò. àwọn ọwọ́ tó máa gbé ọ dìde. That you will uplift ó yá lọ bọ́ sí wọn lọ́wọ́. your hand. Amen. jẹ́ kí iyẹ̀ ó ṣí lọ́dún yìí Let your intelligence open this year. kó ṣí gan Let it open. ẹjọ́ kan mọ̀ mọ̀ Sit, let me. I'm Yóò fẹ́ gbé yín dìde dúró I púpọ̀. don't want you to stand much. but ó nídìí ọwọ́ kan But you need some hand. Daniel wípé Daniel said, ọwọ́ rẹ̀ kàn mí he said his hand touched me. ẹ bá ń kábẹ̀ yẹn díẹ̀ sí abẹ́ ẹ ti sùn yes yes mo dìde ní ìwárìrì yes má bẹ̀rù yes yes ó dè mí ní ẹ̀ ń ṣe ọmọ Yorùbá àǹtí mo rò pé ìdà òmìnira ti mú yín wá gbogbo agbára tó dè ọ́ lọ́nà Every power that hinder you on the way. tó ń dí ìdìde rẹ lọ́wọ́. agbára yẹn kó pará. Every power punish. gbogbo ẹ̀mí adínilọ́wọ́. Every spirit that hinder you. ẹ̀mí àtakò Every spirit that níwájú ẹ. in your ó yẹ kó pará. vanish. mo ní kó pará. Every vanish. ìdìde ọwọ́ ìdìde Upliftment, hand of upliftment. ọwọ́ ìgbédìde Hand of upliftment. mo sọ fún ẹ pé I said it to your life Olúwa máa ń gbé èèyàn dìde that the Lord uplift people. áńgẹ́lì máa ń gbé èèyàn dìde Angel uplift people. áńgẹ́lì ló ran Dáníẹ́lì It lọ́wọ́ was bẹ́ẹ̀ angel that support Daniel. tí ẹ bá wá gbọ́ ohun tán kà yẹn bá ti yẹn ṣe ń ka Bíbélì ni ò jẹ́ débẹ̀ mọ́ If you hear what that auntie read in the Bible, ó ní mo wá he said, I come láti wá ràn ọ́ lọ́wọ́ to help you. áńgẹ́lì kan wá tún dìde padà The angel will rise again. áńgẹ́lì olórí ogun ọ̀run The archangel. ó wá lọ gba nǹkan tó wà lọ́wọ́ tí èṣù ń dá He dúró now went to collect what the láti devil wá stopped. gbé Dáníẹ́lì In níjà order to help Daniel. ogun kan wà tó jàjàjà tó rẹ̀ ní ràn So lọ́wọ́ that you have found that you have not seen nǹkan kan wà tó lélélélélé. something that you purchased. tí ọwọ́ rẹ ò tẹ̀ lọ́dún tó kọjá. Does not tell mo sọ àsọtẹ́lẹ̀ I said it ní ọdún tuntun yìí that this year, ní òru yìí in this ní night, wákàtí yìí ọwọ́ rẹ ó yẹ kó tẹ̀ ẹ́. God catch this amen. sórí ohun tó ń pè ní ọwọ́ ìdìde You see the hand of upliftment, ọwọ́ ìdìde the hand of tó bá upliftment. wọ ayé ènìyàn sórí ayé èèyàn máa ń Your change story will change.
oúnjẹ rẹ̀ á change. Your mood will change. Ministration gan máa Your change. administration will change. Ó máa change. It will change. Ó ní bẹ̀bẹ̀ mọ́. You will not beg. Àwọn èèyàn ló máa ní ìdí ẹ. It's the people that will need you. Àwọn èèyàn ni. It's people. Ẹ jókòó. Sit. Èmi àtàwọn ọ̀rẹ́ mi kan lọ gbàdúrà bí òkú ọ̀rẹ́ wa ìyá ọ̀rẹ́ wa kan. One of my friends went to go and pray at one burial of our mother friend. Mo wá ní ọ̀gá. And I said, Oga, Màálù lélẹ́yìí. these are cows. Ó ì tó bí 15. He's about 15. Ọjọ́ wo ló kú ọjọ́ òní wọ́n bẹ̀rẹ̀ sí pa màálù. Now he's about Ó ní prophet wọn pa màálù mọ́. He said, cow. They don't kill cow again. Gbogbo màálù tá a pa gan àlè jẹ tán. Now the cow that will kill, that we can't eat it up. Mo ní ọ̀gá. I said, Bọ́lá ti rówó tó tó eléyìí. why did you see the money up to this extent? Kọmíṣánná lásán ni sà. You are just a commissioner. Ó ní ẹ̀sà. He said, Èmi sir. kọ́ ni mo kó wá. It's not me that brought it. Àwọn èèyàn náà ń kó fún mi náà ń kó wá náà ń gbé wá. It's Àwọn people ilé that ìgbé wá are láti bringing bí. it, that are Àwọn ilé bringing ìgbé wá it. láti People bring bí. it from Mo ní left, ẹjọ́. right. Ìgbà tí dáàdì yín kú níbi 5 years ago. I said, sir, when your dad died, Màálù 5 mo years ní màálù mélòó la pa sà. He said, how many cows do you kill? Ó ní mẹ́ta ni. He said, just 3. Ẹjọ́ àwọn tó wá gbé màálù fún yín ṣé Olúwa ṣe ẹ̀dá wọn ni. He said that these people that bring this cow, did not just create them. Wọ́n ní ṣé mi ò mọ̀ porúkọ ti change. He said, doesn't know that name have changed. ẹnìkan wà níbí. Someone here tonight. àyípadà orúkọ A change of name. tó máa mú káwọn èèyàn ó nílò You rẹ. will need make people ó yẹ lórí àyípadà. that Ìjọ yẹn ẹ̀rù bà mí. day. That day I was trembling. Àyà mi já. I was afraid. O ní ìdí ọwọ́ ìgbédìde. You need the hand of upliftment. Ẹjọ́ kan. Sit. Màmá bá sọ màmá wòlíì bàbá wòlíì. Mommy, pastor, mommy. Tí Ọlọ́run bá Mommy gbé ọ wòlíì. dìde kò ní jẹ́ kó o do ní jìbìtì. When the Lord uplift you, he will not make you to be a farmer now. O ò nílò agbárí kankan You mọ́. don't need any other scope. O ò nílò. You don't need it. Torí ọkàn ohun tó ń fi ọgbọ́n orí ṣe ò jẹ́ kọ́kẹ́ balẹ̀. What you are using human knowledge to do, it doesn't make your heart to be settled. Mo sọ fẹ́ nìkan láìpẹ́ mo ní ọ̀gá ẹ fẹ́ parun pẹ̀lú iṣẹ́ jìbìtì tẹ́ ẹ fi ṣe Olúwa ṣe. I told someone not quite long that you just vanish with this 419 that you are doing in the work of the Lord. Mírèkù fèkì tẹ́ ń ṣe yìí oko ìparun lẹ́ ń lọ yìí. This faith, that miracle that you are doing, you are going into the journey of Mo torí pé ọkàn yìí ò ní balẹ̀ dalẹ̀ nínú iṣẹ́ because yìí. your mind will not be settled in this kind of work. Olúwa bá gbé ọ dìde ò ní ìdí kó ran Olúwa The lọ́wọ́. Lord uplift you. You don't need all this kind of people. Rárá o ò ní ìdí ẹ̀. You don't need it. Tolúwa bá gbé ọ dìde. When the Lord uplift you, Bọ̀dá o ò ní nídìí àwọn èèyàn ló máa nídìí you ẹ̀. don't need people. People will need you. Àìtí ìdìde ló ṣe lọ ń tò tó ń kíw níbì kan. It's because you have not yet uplifted. That's when you went to go and stay on queue. Bàbá Ẹlẹ́sàmí wọ́n sọ nǹkan kan fún mi ń jẹta wọ́n ní àwọn répo ra o. Daddy Lesomi told me something about 3 days ago. Mo ní ṣé kò sí He was queue able ni? to see the petrol to buy it. I said, Wọ́n ní queue wà. They said there is queue. Wọ́n ṣùgbọ́n bọ́n ṣe fẹ́ máa kọjá báyìí. He said when he Wọ́n was ní ọmọ about yẹn to tó pass, fún ọ̀pọ̀ ìwé dádì ẹgbẹ́ni wọlé báyìí ẹgbẹ́ni wọlé báyìí that ẹgbẹ́ni wọlé those báyìí. people, the vendor, don't say, "Come, Daddy, come like this." Mo ní ẹ mọ̀ pé àìmọye pásítọ̀ ló máa kíw sójú títì bẹ́ẹ̀. I said, don't you know that there are so many pastors that will queue on that road? Mo dẹ̀ máa ń ṣe yẹ̀yẹ́ gan lọ́pọ̀ ìgbà. And I do make jest so many times. Mo ní mo rántí I said, I remember ìgbà mo wà ń sẹ́mínárì kan léṣà. when I was in one seminary at Ilesha, Holy Ghost School of Evangelism. Holy Ghost School of Evangelism. A máa ń lọ ń ṣe evangelism káàkiri gbogbo Iléṣà máa yí sọ ọmọ gbogbo ẹ̀ lámọ ẹsẹ̀ lámọ fi We rìn. normally not go Láti- to go and do evangelism láti in retí Ilesha ayọ̀. and all the diasporas. Èkìní lọ gbogbo ẹ̀ lámọ fẹsẹ̀ We rìn lọ will ẹ̀ẹ̀mejì not be lọ́sẹ̀. working every 2 Wọ́n months. dábàá a week. tí ibì kan wá wà nínú ọjà tá a bá ti débẹ̀ tá a bá There's ti ń preach. one place in the market square when we get there to preach. Màá kàn rí ike funfun láàrin ọjà ike. I will just see Ike so many ọ̀nà white ọ̀fun. collar in the market. Bàbá kan wá dúró lọ́jọ́ yẹn ó dé. When man just stood there one day, I said, Màmá Olúwa kó gbàdúrà fún he yín. said, "Ma, mom, she's going to pray for you." Àtàyìn kẹbẹ̀rẹ̀ sí tà. This pepper start selling. Ibi tá a ti ń jẹ evangelism lọ mo wá ra dúró díẹ̀. Where we were doing evangelism, I just stood Mo somewhere. máa láìkì kí n kẹ́kọ̀ọ́ díẹ̀. I normally want to learn lesson. Olúwa ní kẹ́ ẹ ta ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta lọ rẹ̀. The Lord said you should give 3 ministers of God gift. Ẹ jọ ṣé ìránṣẹ́ èṣù ló ń sọ̀rọ̀ yẹn? Sir, is it Ẹ dáhùn láyé ara yín that náà. are speaking? Ó ní màmá He said, "Ma, Olúwa ló wí o. the Lord hear me. Ẹ ta àlùfáà mẹ́ta lọ rẹ̀. The Lord said you should give 3 prophets something." At the end of the day, Ní ìkẹyìn ọjọ́. wọ́n ní ẹ sí àbá. Ṣé èsì ráwọn ará Iléṣà? And you know the people of Ilesha,
number one wọ́n ní respect fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. They one thing they have respect Kì í for the ṣeré minister o. of God, not joke. tẹ́ bá rí àwọn ọmọ Iléṣà If you see people of Elisha, àwọn ará Iléṣà people from Elisha, kí pásọ̀ mọ́ jù báyìí if the pastor is ẹ gbọ́ dáàdì you hear daddy, wọ́n á bu ọlá fún ọ they will give him honor. àfi tí ó bá jẹ́ pé kò ya ìlànà ọ̀nà sí èsì rí. Or except the person that does not go to the pathway of ibi sin. ọwọ́ adúró sí. Where you mọ̀mọ́ stand, yẹn sọ pé àbá ẹ̀ ṣe sá. and he was saying thank you sir, thank you sir. mọ̀mọ́ yẹn wá wo inú ibi owó atayẹ ń sàlẹ̀. He now look at the pepper, the where he put the money. 500 wà lókè ọfọwọ́ yìí 500 was up. 1000 wà ọfọwọ́ He yìí shipped it. ọwọ́ wá 15 naira 15 naira yẹn ẹgbẹ́ tí yẹn ti já báyìí He mo now jáde mo brought tó 15 jẹ naira. ọba That 15 naira it was cut at the end. He now brought it out. ọwọ́ àrùn pọ̀ báyìí. He now squeezed it. bàbá ìrántí Ọlọ́run náà lẹ́yìn náà That you know that you are a minister of God. ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lórí yín Let me start from you. bó ṣe gbé lọ́wọ́ bàbá He now báyìí gave it to Baba. bàbá Olúwa ní àtú àdúrà yẹn gbà The father said, God said you should pray that prayer. torí pé o ta mí lọ́rẹ Because he gave me offering. torí pé o kà mí sí ìránṣẹ́ Ọlọ́run. Because you honor me as a minister of God. bàbá bẹ́ẹ̀ sí fèdè pọ̀ mọ́ My ní. the farmers are speaking. èmi dẹ̀ máa láìkì kí n dán ìyàn wò dáadáa. And I like to test people very ó well. mọ̀ pé 15 naira náà fóun. He knows that they gave you 15 naira. mo wá yọ 200 And I brought 200. mo wá fún bàbá. And I gave it to Baba. àdúrà tèmi My own prayer, ó tó 5 minutes. it was about 5 minutes. kí ni mo sọ fún ẹ. What did I say? òótọ́ ni mo sọ fún ẹ. I'm telling you the truth. ó tún túmọ̀ sí pé owó tèmi gbé pẹ́ẹ́lí. That means my own money is more ẹnìkan tó available. dìídì ríran sí. He was sent to one àdúrà person. ìṣẹ́jú díẹ̀ náà He gbà. was given to èmi tá à prayer. ń ríran sí. Me that it is not sufficient to. àdúrà tèmi pọ̀. And my own prayer was much. bẹ́ẹ̀ kò sì sí lọ́wọ́ mi. Just, it was not in my hand. bọ̀ mo mọ̀ pé bàbá yẹn ní ìdí But ìrànlọ́wọ́. I know that that man needs no help. náà ṣe fọgbọ́n kun. That is how you put more in knowledge. tó o bá ti dìde. When you are uplifted, àwọn èèyàn lá máa ru ẹrù ayé ẹ. it's people that will be carrying the load of your life. àwọn nǹkan kan wà tó ò ní fowó ṣe There are mọ́. some things that you don't use your money to do again. tó ò ní fowó ṣe That mọ́. you don't use money to do. wọ́n á máa ràn ọ́ They lọ́wọ́. will be helping you. tó bá gbàṣọ délé télọ̀ ọ̀fẹ́ ló máa rà. When you take your clothes to tailor. aṣọ kan tó fẹ́ rán gan ọ̀fẹ́ náà máa gbé fún ẹ. When the clothes that you want to sew, they will give you freely. kò sí olówó tó máa ń ṣe ìgbéyàwó fọ́mọ tàbí ṣe òkú àgbà tó máa ń náwó mọ́. There is no rich man that normally do wedding for a child or burial that normally spend money. bó pè èèyàn yóò rè èèyàn If you not call people, you will see people. bí ó pè èèyàn yóò rè èèyàn. If you not call people, you will see people. ìwọ máa ṣe wàá ṣe invitation You do invitation. wàá ṣe àpọ̀ gan You will do it, it will be many. wàá fún àwọn èèyàn jọ. You give so many people. at the end of the day Ní ìkẹyìn ọjọ́. ṣèrò tí débẹ̀ yẹn ni. Oh, people have Zero not tí got there. débẹ̀ yẹn ni. People have not got there. oúnjẹ díẹ̀ tó yáwó lọ ṣe á tún waste. The little food that you do with borrow money to do it waste. wàá rí i pé ara gan máa kan ọ́ níbi You ọba wà will even be very, very painful torí pé ò tí ì dìde ni. because you have not uplifted. nínú ọdún tó wà yìí. In this year that you are, àṣẹ ìdìde the kíákíá authority of quick upliftment. agbára ìdìde kíákíá Of quick ó upliftment. yẹ kó wọ ara. Let it enter you. ohun tó ní ìdí ni pé kí ọwọ́ kan fà ọ́ dìde. What you need is one hand to uplift you. tó bá ti dìde ó ti parí. When you have been uplifted, there's that. all. pásọ̀ tó bá ti dìde ó tán. Pastor, then when you have been uplifted, that is all. ẹ jẹ́ ká wo ọkùnrin kan tí ọwọ́ kan fà dìde. Let's look at one man that has one hand uplift. láàrin ìṣẹ́jú méje ká lọ gbàdúrà. Within 7 minutes, let's go and pray. ká wo ọkùnrin yẹn Let's look at that man. inú ìwé ìṣe àpọ́sẹ́lì In the book of Acts of Apostles, orí kẹta chapter 3. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹta náà. Let's Jọ, look at ẹni bá verse mọ yorùbá yẹn kà dáadáa. He's somebody that knows how to read that Yoruba very well. tí àbádẹ́sí náà ká mánéjì àti yẹn náà bọ́lọ̀ ṣe mánéjì wa. ee bàbá yẹn ti gbàdúrà dé ohun ti lọ. yes. ẹ wá wo nǹkan pè lọ́wọ́ ìdìde o. Look at the hand of upliftment. nígbà tó rí pétérù àti When jòhánù he saw Peter and John, wọ́n ti fẹ́ wọnú as tẹ́ḿpìlì. they were about to enter the temple, yes. yes. pétérù tẹjú mọ́. Peter steadfast on it. yes. àti jòhánù. yes. wò wá. yes. ṣẹ̀rẹ̀ ẹni tó bá fẹ́ dìde báyìí. When the person that wants to be uplifted, ẹni yeah, bá fẹ́ dìde máa ní focus. the person that wants to be uplifted, you have a focus. nítorí pé o mọ̀rú ìgbà tí áńgẹ́lì rẹ̀ ń kọjá. Because you don't know when your angel is passing by. o mọ̀. You don't know. màmá kan prophetess ni ní Kòròdú. There was one woman, is a prophetess. wọ́n láwọn wá sórí òkè He níbí. said, you come to this mountain.
wọ́n ní mo wá ń ṣe program He kan. said, now you are doing one program, sir. wọ́n ní mo wá ń ṣe bí ẹni ṣeré. I was not doing as if I was joking. pé màmá yẹn wá lóhùn wò pé ọ̀rọ̀ lókùnrin dẹ̀ ń sọ Now he yìí. was not looking at this, that this man is saying a very pé tangible mo word. wá ń fẹ́ nìkan ṣeré. I was not using one person to joke. pé báwo ni pásọ ṣe máa wà. That how can a pastor be? tó jẹ́ pé àwọn ènìyàn tó bá ní problem. That is, wọ́n á máa wá sọ́dọ̀ pásítọ̀. that they will come into pastor tí ayé wọn bá ti dé àtẹ. when their life is good. You will not see them again. Now this is a battle. And I say it's not that I don't have anointing. It's anointing. mo ní ṣùgbọ́n agbára kan ni o. But there is no power. It's no power. mo ní ẹ̀bá dẹ̀ gbàdúrà o. I think you should do a prayer. mo ṣáà fi ń ṣeré. I was not joking with it. wọ́n tún lọ tán o. mo tún ṣeré kékeré kan. When they get and I do another joke. màmá yẹn wá lóhùn bẹ̀rẹ̀ sí sọkún níbẹ̀ yẹn. That woman I said she was not weeping over there. ṣókùnrin rí mi ni. That this man sees me. èmi ló fi ń ṣeré yìí. That he was joking with mo my wá sọ own life. fún Olúwa. And I said, God, mi ò ṣẹrú mọ́ náà nínú iṣẹ́ Olúwa. I don't want to be slavery in the ministry. ẹ mọ̀ pé èèyàn lè nípè kó máa ṣẹrú. That he might not be. I don't understand. You still be slavery. tó o bá tí ì dìde If you have not yet uplifted, wàá máa ṣẹrú àwọn tó ti gòkè. you will be slavery under those that have been uplifted. wọ́n á máa lò ọ́. They will be using you. bí ìwọ náà ń lò ọpọlọ orí ẹ̀ náà ń lò. They are using you. They are using the knowledge in your head nítorí pé ò dìde. because you have never been kí ló ń uplifted. tó bá ìwọ náà ò ní fókọ̀sì ni. Because he God do not have focus lẹ́yìn ẹ̀ ò sì nípinnu. and you do not have determination. tó o bá fẹ́ kọ́wọ́ kan fà ó dìde. You want one out of uplift. You wàá nípinnu tó lágbára. have a very powerful Pé lọ́dún determination. mi ò ṣẹ́rú. That this year I don't want to be. èmi náà fẹ́ dúró láàrin àwọn akọni. I want to stand with mo sọ sínú ayé 101 Listen, people this life is this night. ní ọdún tuntun tó wà In yìí this new year that you are. ibi tó o ti gbúrú ẹ tẹ́lẹ̀ Where they did not hear your voice. wọ́n máa before. gbúrú ẹ bẹ́ẹ̀ ní They will ọdún hear yìí your voice this year. mo ní wọ́n máa gbúrú ẹ bẹ́ẹ̀ ní They will ọdún hear yìí your voice this year. mo ní wọ́n máa gbúrú ẹ ní ọdún They will hear yìí. your voice this year. jókòó Sit. ó yẹ kí ìgbà rẹ kó yí padà. Your tone is supposed to change. ọlọ́run ó fẹ́ mú ọ dìde. Lord want to uplift you. olúwa sọ mi pé ọdún yìí òun fẹ́ gbà lọ́wọ́ àwọn kan kó ń fún àwọn aláìní. The Lord say you want to collect from some people, give it to the needy. àwọn tí ò ní òun fẹ́ fún wọn. Those that does not ask, you want to give to them. ọ̀pọ̀ nǹkan wà tó ò ní. There are so many things that I don't have. ọ̀pọ̀ nǹkan wà tẹ́mi náà ò ní. There are so many things that I don't have. olúwa fẹ́ gbé ọ dìde lọ́dún. God wants to uplift you this year. tó o bá ti rí ìdìde If you have seen upliftment, ìdìde máa ń ṣe àwọn iṣẹ́ kan. upliftment will normally do so many things. number one One thing, ó máa ń jẹ́ kéèyàn overtake. it makes you to overtake. àwọn tó ti tẹ́jọ ń operate níbi kan. Those that you are operating in the same place, tó o bá ti dìde when you are being wàá uplifted, bá wọn you will meet them wàá fi wọn lẹ̀. and you will leave them. n tó ń pè ní dìde That nìyẹn. is what they call upliftment. ìkejì Two, ìdìde upliftment. ó máa ń ṣí ilẹ̀kùn tó ju ọjọ́ orí ènìyàn lọ á ṣí ilẹ̀. It will open that is above your age. It will open it. tó o bá dìde When you are being uplifted, àwọn ilẹ̀kùn kan á bẹ̀rẹ̀ sí í ṣí. there will be some doors that will be opening. ìkẹta tí màá fi kún fún ọ Third one that you have ìdìde the upliftment. ó máa ń sọ ènìyàn di akọni ìran ẹ̀. It will make you to be a value of your generation. kí wọ́n báyìí tí ì rí ọ If they have not yet seen you, kò tí ì sọ̀rọ̀. they have not. There's no word. ọ̀gá mo máa ń bọ̀ ọ̀gá wa kan ṣe wàásù. I never use one of my boss to do testimony. ọ̀gá wa kan One of my boss tá a jọ lọ Ghana that we go to Ghana together. tá a jọ lọ gbàdúrà That we went there to pray. tí wọ́n fẹ́ sòkú kan nílé wọn. That I want to do one burial in the house. ọ̀gá Okay. ọ̀gá wa kan Our boss, ọ̀gá wa kan one of our boss, ọ̀gá wa kan. one of our boss. táà pè síbi ògúngbọ̀ wà Nàìjíríà That they did not call them to ìbò dé lu burial. tó dé Ghana When he got to Ghana, wọ́n fi ìyókù ìpàdé ọjọ́ kejì wọ́n fi dúró dé. they used the net. ìpàdé tó máa tẹ̀lé The meeting that followed. wọ́n rántí ẹ̀ pé ó ti wà ní òun náà ayé ẹ̀ ti yí padà. They remember him that his life has changed. ọ̀gá o. ìdìde Upliftment. ó máa ń sọ èèyàn di akọni ìran ẹ̀. It makes you to be a man of value of your generation. ta ló kàn lónìí. Who the next? ta ni ìdìde yẹn kàn. Who is that upliftment next tonight? agbára tó bá lò ní The dìde power that say you will not be uplifted. agbára yẹn máa gbiná sọdà. Power will catch fire in Jesus' name. Amen. bíbélì ọkùnrin yẹn tẹjú mọ́ wọn. The Bible said the power was focused on them. ṣé wọn náà tẹjú mọ́ ọkọ̀ tó ń lọ Are lọ́wọ́lọ́wọ́ yìí. you focused on the bus that is going ṣé now? o gbàgbọ́ pé olúwa lè lò mí fún ẹ You lálẹ́ yìí. believe that the Lord can use me for you pé tonight? alẹ́ tí paṣẹ mi gbé ọ That the dìde. Lord can use me for you tonight to uplift you. ó gbó bíbélì pé ó tẹjú mọ́ wọn. The Bible said you must focus on them. yes dáàdi yẹn dà. Where is that daddy? pétérù wípé fàdákà àti wúrà mi ò ní o. yes
yes ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì dìde máa rìn. ṣẹ́ẹ̀rì báyìí ṣẹ́ẹ̀rì tán pè lọ́wọ́ báyìí. Do you see the hand? Lójú kan náà ẹ dúró níbi tẹ́ ẹ dé nìyẹn o. Where you get to? ohun tó jẹ́ kó fà á lọ́wọ́ ọ̀tún. Why? What made you uplifting his hand, right hand? ọkùnrin yóò fẹ́ dìde. This man does not want to be uplifted. ó ní dìde. He said rise, máa rìn. walk, but ó refuse but he refused láti dìde. to rise. but torí pé a rán wòlíì sí. Ṣùgbọ́n because we send this prophet to him, a rán àpọ́sù he tiẹ̀. send his own apostle to him. àpọ́sù yẹn fà The sókè. apostle raised his hand. ìwọ náà nídìí ọwọ́ kan You too, you need one hand. tí ó mú ọ kúrò ní ipò tó wà. I will take you from where you are. lẹ́yìn àdúrà òru yìí After this prayer, ọwọ́ tó máa mú ọ kúrò lójú kan I will take you from one place. ọwọ́ yẹn kan ayé ẹ lónìí. I touch you tonight. mo ní ọwọ́ yẹn kan ayé ẹ lónìí. mo ní ọwọ́ yẹn kan ayé ẹ. It's your life. mo ní ọwọ́ yẹn kan ayé It's your ẹ. life. ṣe é rí báyìí. ó You see now? dìde He said, rise, máa rìn. walk. ibi ẹsẹ̀ ńlá kàtà tá a ti kú mẹ́ o. Yes. Go to the fast reach. ẹ máa wo ṣe é rí ẹni tí ò bá dìde wàá máa fetí gbọ́ ẹ̀rí àwọn ẹni tó ti dìde. Hear the testimony of people that have been uplifted. tí ẹ bá lọ sí ẹsẹ̀ kìíní ibi tán kà ẹ mọ̀ ká o. If you look at the first verse of where they are reading only, ẹnu ọ̀nà tẹ́ḿpìlì dáradára náà ló you wà. normally sit at the beautiful gate. tí èèyàn bá wà lẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì If you dáradára are the temple, the beautiful gate temple, báwo ló ṣe fẹ́ ráyè wọlé. how do you want to enter? ohun gbogbo tó wà nínú kò ní access sí. Everything that is inside you, he doesn't have access to it. wọ́n drop ẹ̀ sójú ọ̀nà They drop him at the gate. wọ́n fi ń ṣe agbe. They use him as to collect arms. wọ́n ń lò ó. They are using. àwọn kan ló gbé débẹ̀ yẹn There are some people that brought him there. a ò rí àwọn yẹn ń bẹ̀. You don't see those people there. àwọn kan náà inú ogun tó ní wọ́n ń benefit ń bẹ̀. Those people, some people that the person that you are, they are ogun tó ń gbénú ayé ẹ̀ tí àwọn ènìyàn ń yọ ayọ̀ lé the lórí. person that is in your life that people are rejoicing on. ní òru yìí In tonight, ogun yẹn kó parẹ́ pátápátá. that let it vanish. Amen. now nígbà tó dìde tán Nígbà when he was risen, ẹ̀ka tó ṣẹlẹ̀ sí. read what Yes. happened. ó fò He was sókè sleeping. ó dúró ó rìn kí náà ló ṣe ṣé ẹ mọ̀ pé kò lórí ọ̀fẹ́ àti wọ̀ tẹ́lẹ̀ ibì kan wà tó fẹ́ wọ̀ There is one place that you were supposed to tó enter. ò rí ọ̀nà láti wọ You bẹ̀. did not see wait. kó tó pé 21 days Before 21, àánú ọlọ́run máa gbé ọwọ́ bẹ̀. mercy of the Lord will take you there. ṣé ẹ rí nǹkan pè ní dìde báyìí. Do you see how it's called upliftment now? ìdìde jẹ́ kó wọ ibi tí ò ní access sí The tẹ́lẹ̀. upliftment make him to enter where he do not have privilege to. ìdìde jẹ́ kó dúró níbi tí àwọn èèyàn gidi The wà. upliftment make him to stand where fortunate people are. tó o bá ti dìde When you have been uplifted, wà á ní orí ọ̀fẹ́ láti bá àwọn èèyàn gidi tó you bá. have the grace to stand with the fortunate people. bí wọ́n bá ń dá àwọn kan dúró If they are stopping some people, ìwọ ò ní ṣe é dá dúró you bẹ̀ can you be unstoppable nítorí pé o ti dìde. because you have been gbọ́ dáadáa o You hear me? lẹ́yìn òru yìí After tonight, gbogbo ibi tó o bá ti wọ̀ wherever you enter, gbogbo ibi tó o bá ti dé wherever you get to, àánú á máa ṣílẹ̀kùn fún ẹ. mercy will open door for you. mo ní àánú á máa ṣílẹ̀kùn fún ẹ. Mercy will open door for mo you. ní àánú á máa See ṣílẹ̀kùn. the mercy will open door for you. o bó ṣe ń ṣàmì ò tẹ́ mi As lọ́rùn. you are saying amen, I am not praying, please. ó wọlé He entered. ẹ̀ka ẹsẹ̀ kan sí. Read yes one more verse. ó rìn ó fò ṣẹ́ẹ̀rì báyìí tẹ́lẹ̀ ṣó yin ọlọ́run. Before do you praise God? ìdìde tó máa mú kó padà wá dúpẹ́. The upliftment make you to come and praise God. ìdìde tó máa mú kó sá eré òjijì wá sórí The òkè. upliftment that will make you to run suddenly to this mountain. kó tó pé 21 days Before 21 days, ọ̀run ìdìde yẹn máa ṣí fún ọ. everyone will be uplifted open for you. ẹ̀yin kan wà ń bí There are some people here. kó tó pé on the 21 Before 21 ní oṣù February in February. orílẹ̀-èdè tó wu ọkàn rẹ láti lọ yẹn. The country that pleases you to go. àánú ti máa gbé ọ lọ síbẹ̀. Amen. mo láàánú ti máa gbé ọ lọ Mercy bẹ̀. will have taken you there. ẹ̀yin méjì kan wà ń bí torí pé ẹ fẹ́ lọ ẹ́mbáàsì lẹ ṣe wá sórí òkè. There are some two people here. You want to go to embassy, that's why you come to this mountain. gbọ́ dáadáa o. Hear me very well. nígbà tí n bá máa padà rí ọ When I will see you, when next I will see you, àánú ti máa ṣiṣẹ́ fún ẹ. mercy will have worked for you. mo láàánú ti máa ṣiṣẹ́ Say fún ọ. mercy will have worked for you. ó fò He was sleeping. ó ń yọ̀ He was rejoicing. yes ó kẹsẹ̀ kan He remained one verse. gbogbo èèyàn rí
ṣé ìdìde kì í ṣe gbé pamọ́. Upliftment is not being hidden. ọ̀gá Bóròdé ìdìde Upliftment kì í ṣe gbé pamọ́. is not hidden. téèyàn bá ti dìde ò lè ṣe gbé pamọ́. When you are being uplifted, you can't be hidden. tó o bá fẹ́ gbé ara ẹ̀ pamọ́ èèyàn mọ nǹkan tó wọ́ọ̀d. When you want to hide yourself, they know what you're worth. àìtí ìdìde ló ṣe ń para ẹ̀ pamọ́. When you are being uplifted, when you are not being uplifted, that's when you hide àìtí yourself. ìdìde lówó kan ṣe jọ ọ́ lójú. That is when you are not being uplifted, that is when one body is àìtí very ìdìde ní big. mọ́tò kan ṣe jọ ọ́ lójú. It's when you are being uplifted, that is when you see one car as wọ́n ní very big. ó ń yọ̀. He was rejoicing. ìdìde tí Upliftment gbogbo èèyàn máa rí. that everyone you see, tí ò ní lè gbé pamọ́. that you will not be hidden. tí ọkùnrin ò ní lè gbé pamọ́. That you will not be able to tí obìnrin ò ní lè gbé pamọ́. ó lé lórí ìdìde náà. see that upliftment. mo ní kó o lórí o. Say receive it. ìdìde. Upliftment. jẹ́ bóyá ká dúró ń bẹ̀rẹ̀ lálẹ́ ìtorí Let us stop there mo tonight fẹ́ parí. because I want to finish. bóyá abẹ́rẹ́ ń bẹ̀ lọ́tún la. Maybe you finish from there to continue there to next month. ìdìde Upliftment. nǹkan ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Something happened there after. torí pé ọ̀pọ̀lọpọ̀ yín sọ̀kalẹ̀ lónìí. Because so many people have decided. pétérù jẹ́ kí wọ́n mọ̀ wípé Peter made them to know that èmi kọ́ ni mo ṣe é. I'm not the one that did it. jésù tó ń gbénú mi ló ṣe é. It's Jesus that live in me that do tí wọn it. náà bá dìde lónìí If you rise today, olúwa lọ́kọ́ ló gbé ọ it's dìde. not prophet Oluwada that do it. jésù olúwa wa It's Jesus our ẹni Lord. tó fàánú gbé àwa náà dìde. It's that made you mercy to olóran make wa us. sí ọ tó gbé ọ It's dìde. the one that sent us to you that màá sì fẹ́ kó yọ̀ǹda ayé rẹ fún. and I want you to surrender your life pé to o him. nìkan ni alágbára I'm the only one that is tó lè powerful. fà ọ́ dìde. I can kò uplift yẹ you. kí n tí ì mú ọ̀rọ̀ yẹn débẹ̀. I'm supposed not to take but that I one to there. believe some of us we are going back today. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé àwọn kan sọ̀kalẹ̀ lẹ́nu. mo fẹ́ kó mọ̀ wípé jésù olúwa ló lè fà ọ́ dìde jù I láyé. want you to know that it's the Lord that can make you to be uplifted tó o today. bá tí ì ní ní bí olúwa rẹ tẹ́lẹ̀ If you have not having as a personal Lord and o ní Savior, orí ọ̀fẹ́ láti yọ̀ǹda ayé I rẹ fún. have the grace to surrender. òun your life. lọ́ba tí ń gbé ní dìde. It's the one that can make you to ní uplifted. orúkọ rẹ̀ ní àwọn àpọ́sù yẹn gbé àárọ̀ yẹn His dìde. name that is the apostle, the uplifted. orúkọ rẹ̀ náà lèmi náà fẹ́ lò láti It's gbé ọ his name dìde. that I want to use to uplift you tonight. yọ̀ǹda ayé rẹ fún lónìí Surrender your life to him kó tonight. o bá lè dìde tán So that you can be uplifted. kó o má bàa lè padà jábọ́ So mọ́. that you will not be ọ̀pọ̀ ti dìde tán padà So jábọ́. many people have been uplifted. èmi ò fẹ́ kó o padà You jábọ́. don't want to be mo fẹ́ kó o pẹ́ lókè. I want you to be. agbára rẹ̀ ló lè mú kó o pẹ́ lókè. It's so bad and make you to tarry ìwọ up. wo ló mọ̀ pé jésù ló lè gbé ọ dìde. How many of you that know that Jesus nípa can ìgbàgbọ́ rẹ by your faith? agbára olódùmarè yẹn yóò gbé ọ The dìde. power of the Almighty lift you. ẹ nawọ́ yín méjèèjì sọ. Raise your two hand. jésù yọ́nú sí mi lónìí. Jesus Christ be merciful unto me. ẹni bá rẹ yọ́nú jésù ló máa ráàánú gbà. Anybody that see the please of God. olúwa yọ́nú sí mi lónìí. I Lord be pleased. lórí òkè tí mo wà yìí This man said. olúwa yọ inú sí mi. Oh Lord be pleased unto me. ọba àwọn ọba yọ́nú sí Oh Lord be mi. pleased unto me. ó yá àdúrà náà. ọ̀yáyáyáyáyáyá. èmi ò ní bẹ̀ ọ́ pé kó gbàdúrà o. I will not beg you to pray. tó bá wù ọ́ o lè bólúwa sọ. If you like pray. bí ò bá wù ọ́ o lè má If sọ̀rọ̀. you don't like don't talk. bí ó bá dára lójú rẹ kó sọ̀rọ̀. If it please with you. Talk. bí ó bá sì dára lójú ẹ má If sọ̀rọ̀. it's not pleasing your eyes don't talk. gbọ́ àdúrà jésù olúwa In wá. Jesus name our Lord. àmín. Amen. sori máa pe àdúrà kan You lákòókò yìí. see, I will take altar one prayer now. màá dẹ̀ fẹ́ kó o bí arígbàdúrà yìí. And I will want you to pray with the ọwọ́ má dìde lára mi. every stagnant hand in my body. jáde. Come out. gbogbo ara yà máa mi báyìí. Your body will be shaking. ọwọ́ má dìde lára mi. Every stagnant hand in my body. ọwọ́ má dìde nù iṣẹ́ ìránṣẹ́ mi. Stagnant hand in my ministry. wà ní lórúkọ jésù. Say in the name of Jesus. jáde. ó yẹ àdúrà. bàbá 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 jésù olúwa wa. In Jesus name, our Lord. àmín dáadáa. A better amen. à ń gbàdúrà lórí stage yẹn lánàá We lóru. were praying at that stage. Àbí lálẹ́ àná. Yesterday night. mo ní ọ̀gá We said pause. mo ní bí ìlà jókòó sí ní 2015 I said this when bóyá we sat down 2015 ní di January 1st I said, crossover January night 1st. mo ní ìbẹ̀lẹ̀ léyìí o I said, this mo ní was ẹja Sama. dúpẹ́ I said let's give thanks to God.
Ọlọ́run máa ń yí ayé ènìyàn padà The Lord changed the situation of people kọjá ipá ènìyàn. more than your intelligence. Èmi àti ẹ tún wọnú yàrá mo ní ọ̀gá We nígbà entered kan the- mo ní one ṣé o rántí sometime- pé mò ń wá à ń lọ sọ́nà abẹ́ẹ̀dí Ẹ̀pẹ́ You want to reach Ekpe? à ń wá ilẹ̀ kiri We were looking for land. a We rìn. walk. Mo ní ọ̀gá You said mi boss. ìdí àfù Ẹ̀pẹ́ mọ́ báyìí. I said Mo ní acknowledge half ibi of tí Ekpe. Ọlọ́run mo ní ó súnmọ́ tòsí gan. It is very near. Mo ní but nígbà kan But sometimes, nítorí pé àti ìdìde. because we are not being Nawọ́ uplifted. méjèèjì sókè. Just one. ọwọ́ wo ló wà lára mi Every hand is tí ò jẹ́ ń dìde ọwọ́ má dìde lára mi every stagnant hand in ọdún tuntun mo wà yìí jáde oyè àdúrà ọ̀yáyáyáyá ọwọ́ má dìde ọwọ́ má dìde. dúàdúà Jésù Olúwa wa. my Lord. Ẹ̀yin tó ní ò tí ì sọ̀rọ̀. The person that owns it does not have not explained. Ẹ mọ̀ pọ́rọ̀ orí òkè àánú àkínfìràn kò yín jọ ń bí. You know, on this mountain of mercy, we don't use ordinary vision to gather. Ìwọ operation do it yourself ni. It's operation to shape it. Ìran tá a máa rí sí ọ tí ò ní sí solution kíá. Not something I will be saying of you and not. Kì í ṣe pé mo sọ fún ọ pé ìran ò mú solution wá o. It's not that I'm saying that vision does not bring solution. Bọ̀bọ́n bá ń tàn ọ́ mọ̀ tara ẹ̀. Or if they are deceiving you, don't deceive. Ọdọọdún náà máa ríran sí ọ. It's every year that there's see vision to Wàá fẹ́ lè máa tọ̀bára lọ́pọ̀ ìgbà. you will always relate to your body. But at the end of the day, But at the end of the day, orí bákan náà ni. it's still the same thing. Kò ní sí nǹkan mi. There's nothing. Díẹ̀ tó tiẹ̀ tó níyẹn wọ́n á tún fìràn yẹn gbà mọ́ ọ lọ́wọ́. And the reason that you see that they'll just guide it for you. Ẹ nawọ́ yín méjèèjì. Raise your two hands. Olúwa Oh Lord. ọwọ́ má dìde tó wà láyé mi Stagnant hand tó wà nínú iṣẹ́ ìránṣẹ́ mi is in my ministry. tó wà nínú ìjọ mi Is in my ọwọ́ má dìde Every stagnant tó wà lára mi my body. lórúkọ Jésù Name of Jesus. jáde oyè àdúrà. dúàdúà Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. ṣé àmì dáadáa Say a better amen. ṣé àmì yẹn Say a better dáadáa. amen. Nawọ́ yẹn méjèèjì sọ. Raise that two hands. Odidi ẹ̀mí má dìde lára mi. Every stagnant spirit in my body. Tó jẹ́ pé tí n bá fẹ́ dìde ó máa jẹ́ kí n dìde tì. Anytime I want to rise, you will stop. wà ní lórúkọ Jésù Say in the name of Jesus. lọ́dún tí mo wà yìí fi ayé mi lẹ̀. Yeah, live my life. ẹ̀mí má dìde Spirit of fi stagnant. ayé mi lẹ̀. oyè àdúrà. ìwọ ẹ̀mí má dìde Every spirit of stagnancy. fi ayé mi lẹ̀. Live my life. lórúkọ Jésù In the name of Jesus. fi ayé mi lẹ̀. Live my life. fi ìpè mi lẹ̀. Live my ministry. fi ìgbéyàwó mi lẹ̀. Live my call. My life. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. àmín. Amen. Ṣọ́ra ẹni tó bá ti dìde kì í fẹ́ jábọ́. You see the person that is not uplifted is not on the floor. Kí ni mo pè What did I say? é? Ẹni tó bá ti dìde The person that is not uplifted, kì í fẹ́ jábọ́. he doesn't want to fall. Ìdí tó fi gbúdọ̀ múra nìyẹn. That is the reason you have to be very, Tẹ́ bá rí serious. àwọn tó ti dìde, If you say the person that has been uplifted, wọ́n ń gbàdúrà pé kán rí àyípadà kan jábọ́ mọ́. they did not pray that they should say change, that they should fall down. Gbogbo ọgbọ́n tó bá mọ̀ náà máa lò láti pé kán lè pẹ́ lórí ìdìde. All the tactics that they know they will be using it that they should study at that. Tí àwọn yẹn bá lè máa ṣe bẹ́ẹ̀, If those people that can do like kí that, ló dé tí wọ́n fún ara ẹ̀ náà ò múra sọ́rọ̀ ara ẹ̀ lónìí sá? Can't you be serious to
Own life ẹnáwó yín tonight. méjèèjì sókè. Raise your two hands. ẹ̀mí má dìde Every spirit of tó ń stagnancy gbé inú iṣẹ́ that mi is living in my work, tó ń gbénú ìwé ẹ̀rí mi that is living in my tó ń gbénu iṣẹ́ ìránṣẹ́ that mi. is living in my ministry. ìwọ mi má dìde. Spirit of stagnancy. jáde. ó yá àdúrà. gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jesus name alone. ṣe àmì yẹn Say a dáadáa. better amen. mo ní kó ṣe dáadáa. Say a better amen. náwó méjèèjì sórí pẹpẹ. Raise the stretch of fortuna to the wà ní altar. májẹ̀mú ọjọ́ tí bàbá àpòsù gorí òkè yìí. Covenant that the prophet, the apostle rise of the apostle. kọjá lágọ̀ ara mi Come into my body. tí ẹ̀mí má dìde jáde lára mi. Push out the stagnant spirit out. lé ẹ̀mí má dìde jáde kúrò Push lára out mi. the stagnant spirit out. lé kúrò nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Raise it out in my body. lé kúrò nínú ìgbéyàwó mi. Send it out in my lé marriage. kúrò nínú ilé iṣẹ́ mi. ó yá àdúrà ńlá. gbọ́ àdúrà Jésù Olúwa wa. In Jesus name alone. ṣe àmì Say a dáadáa. better amen. olúwa àkókò mi ti tó. Oh Lord, this is my time. ọwọ́ ìdìde wọ ara mi. The hand of upliftment enter my mo body. ti fẹ́ parí nìyẹn o. I want to round up. àkókò mi ti tó. My time is now. ọwọ́ ìdìde o. Hand of upliftment. fún ara mi o. Enter my body. ó yá àdúrà. ọ̀yà yà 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 yà. Now. àkókò mi tó. ọwọ́ ìdìde. fún ara mi o. ọwọ́ ìdìde. fún ara mi. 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 Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa. In Jesus name our Lord. ṣé àmì dáadáa. ẹ gbàdúrà yẹn. You pray that prayer. ọwọ́ ìdìde wọ ara mi. Hand of upliftment enter my life. ọdún ìdìde mi ni. This year is my year of upliftment. ọdún ìdìde mi. This year is my year of upliftment. ọwọ́ ìdìde wọ ara mi. Hand of upliftment enter my life. wọ iṣẹ́ mi. Enter my work. ẹnáwó yẹn méjèèjì sókè. Raise that two hand. ẹ pariwo tó. Shout it with ọwọ́ ìdìde ńlá o. upliftment. wọ ìpè mi o. Enter my ministry. wọ ayé mi o. Enter my life. mo fẹ́ dìde. Want to be uplifted. ó yá àdúrà náà. Bàbá jẹ́ kí ọwọ́ ìdìde ńlá wọ ayé mi. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa. In Jesus name our Lord. olúwa lọ́dún ìgbé mi dìde kẹ́rù ó bà mí. In this year Lord uplift me and let me be afraid. àwọn ìdìde kan wà tó yẹ pé tó bá dìde ẹrù á bà wọ́n fún ara ẹ̀. In that upliftment that when you are being uplifted you be afraid. báwo mo ṣe ṣe. Then how do you do it? wàá kàn rí pé ó dáná ìsọjí kan. You went to John's ministry. mi ò gbọ́ ohun tó sọ We fún mi. went to one revival. wàá rí pé ó gbé ìsọjí kan kalẹ̀. You will see that you put out a revival. èèyàn márùn-ún ló rí ń bẹ̀ We tẹ́lẹ̀. are seeing about 5 people. láàrin ọjọ́ mẹ́ta Within 3 days, ó dé 500. you reach about 500. ìsọjí ẹ̀ wọ 1000. Your revival got to 1,000. wàá mọ̀ pé àbò mo ṣe You ṣe. now be saying, how do you do it? àwọn evangelist a máa sọ pé Your evangelist now be looking. dádì Daddy, ó kọjá agbára wa o. it's more than our ẹni power. náwó yìí méjèèjì. Raise your 2 hands. ìdìde The upliftment tó máa mú ẹrù lọ́wọ́. that will bring out trembling. Táwọn èèyàn sọ pé bó mo ṣe ṣe. People will say, how do you do it? Olúwa gbé mi dìde. Upliftment. Ní 2018. Olúwa mo fẹ́ dìde. Ó yá àdúrà náà.
bàbá ọdún yìí ọdún mi ni. This year is my year. ọdún yìí ọdún mi ni. This year is my year. ọdún yìí ọdún This mi year ni. is my year. olúwa gbọ́ àdúrà. Oh Lord, yeah. jésù olúwa In wá. Jesus' name, our Lord. ṣé àmì Say dáadáa. a better amen. mo ní kó ṣàmì I yẹn say a dáadáa. better amen. ẹ̀yin ọ̀dọ́ ẹ gbàdúrà Youth, ọdún yìí ọdún wa lélẹ́yìí this year is our year. ọdún yìí ẹ̀yin kan máa kú òlóko ẹrú lọ́dún yìí. For people who live in the land of slavery, olúwa sọ mi pé ìránṣẹ́ mẹ́ta kan wà níbí God is telling me that there are some minutes of God, 3 minutes of God. tó jẹ́ pé wọ́n wà ní oko ẹrú They are in the land of slavery. wọ́n ń lò wọ́n níbi tán wà They are making use of them where they are. pé òun fẹ́ fún wọn rárá òun gbé wọn dìde. That he personally want to uplift them. lọ́kọ́lẹ̀ o. Go and write it down. nígbà tó bá máa padà wá bí When you come back here, àyípadà tó wà fi mọ̀ wípé you know o that ti jáde kú òlóko ẹrú you have come out of the land of slavery. ẹ̀mí mímọ́ máa fàyè gba And àyípadà the yìí. Holy Spirit will make it happen. gbọ́ Yeah. àwọn àmì tó máa rí leléyìí The signs that you see is this. tó wà fi mọ̀ wípé That you know that àkókò rẹ ti tó. this time wọ́n máa ta ọ́ lọ́rẹ kan they will give you one gift. ọrẹ tán máa ta ọ́ yẹn That gift that they will give you, ọ̀gá yẹn á gbógun dìde sí ẹ your boss will raise a challenge on you. á le gan o It will be very kò powerful. ní gbé kàn ọ́ lójú It will not take challenge ṣùgbọ́n wàá you mọ̀ face to wípé face. ogun dé Though you know that there is battle. agogo ìdìde ẹ̀ ń lù nìyẹn. That is the Ẹ belly of nawọ́ your yín people are méjèèjì ready. sókè. Raise up your sword. ọlọ́run orí òkè yìí ìwọ́dà. The Lord of this mountain will èmi guide you. olúwa lọ́ni ìdìde kan. Amen, Emmanuel. ọlọ́run orí òkè yìí ìwọ́dà. Lord of this mountain will guide you. èmi olúwa lọ́ni ìdìde kan. Emmanuel, this ẹgbẹ́ mi dìde o. ó yá àdúrà. ọlọ́run wa gbọ́ àdúrà. jésù olúwa wá. ẹ ò gbàdúrà yẹn. You do not pray that prayer. ẹ ò gbà. You do not pray it. wẹ́ bóyá torí pé mi ò ríran sí ọ̀sán Maybe because I did not say vision to you. bọ̀ máa sọ fún ẹ pa aládùúgbò àlọ́gà ríran. But I will tell you that the presence that not pray is powerful more than the visioneer. tó o bá mọ ọlọ́run lórí òkè yìí If you know the God on this mountain, kò sí ní tó béèrè tó ò ní rí gbà. there is nothing that you ask for that you will not receive. ẹ mo rò pé ẹ̀yin kan wà ń bí nígbà tá à ń sọ tẹsímọ́nì mi ò kú sí ń bẹ̀ tán. Maybe you are here when they are saying ọkùnrin what kan sọ pé testimony. nígbà tá à ń ṣe mo fẹ́ ṣe ọ́tà ìbí We want to do this altar. mo wá ní kí àwọn mẹ́sàn-án kan mú 21,000 kan fi ṣe ọ́tà yìí. And I said, the 9 people should bring Oh, 21 for the- to wípé- this altar. ó lóun ní 22,000 The man said he has 22,000. ó ní bóun ṣe ó ní ẹ̀mí ẹ̀ ní kò ń jáde. He said that spirit said they should come out. ẹ̀yin wo lọ́wọ́ à ń bí níjọ́ okoru crossover night. How many of you are here in the crossover night? ó nígbà òun kọ́lé He did òun ní us. mọ́tò Yes, nínú car. nínú 1,000 tó kù ó náà fẹ́ ṣí ilé yẹn ní on the one He- ó ní the but 1,000 òun I kàn have, they want òun to tálé open wá sọ testimony kì í ṣe fake testimony o bẹ́ẹ̀ ni ẹ bá sọ fake testimony lórí òkè yìí kò ní délé. Say a fake testimony on this mountain, he will not get to. àti ẹ̀ bá bẹ́ẹ̀ níbí He will not even get you reach it here in this àwọn mountain. ìyanu tó máa rí táyé máa mọ̀ pé o ní ìyanu ni The testimony that kì you í see ṣe that the word that we ìyanu know that kì I í have ṣe testimony. ìyanu tó ń da nàìjíríà rú lónìí No testimony that is capturing Nigeria now. rárá No. rárá ìyanu gidi irú ẹ̀ lèmi ń bá ẹ sọ yìí That is what I'm telling you. ké pe ọlọ́run orí òkè yìí tó gbọ́ nawọ́ ẹ méjèèjì sókè Raise up your two. olúwa ìmí dìde kan. It is my own time to rise. áńgẹ́lì dìde orí òkè yìí dà. Lord of the upliftment of the mountain. áńgẹ́lì dìde òkè yìí dà. The upliftment of the èmi ló kàn ó. ó yẹ àdúrà. èmi ló kàn. It is my time. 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 gbọ́ àdúrà jésù olúwa wa. In Jesus' name, our Lord. ṣé àmì Say a dáadáa. better amen. ṣé àmì Say a better dáadáa. amen.
Olúwa wá gbé mi dìde o ṣe mí lẹ́ni pàtàkì láàrin ẹbí. Olúwa wá gbé mi dìde ṣe mí lẹ́ni pàtàkì láàrin ẹbí. Ẹ̀yin yẹn dàkọ́wọ́ ẹ̀ kóró bí àrá. Let your clapping be sound. Olúwa wá gbé mi dìde ṣe mí lẹ́ni pàtàkì láàrin ẹbí. Olúwa wá gbé mi dìde ṣe mí lẹ́ni pàtàkì láàrin ẹbí. Olúwa wá gbé mi dìde ṣe mí lẹ́ni pàtàkì ní ìlú mi. Olúwa wá gbé mi dìde ṣe mí lẹ́ni pàtàkì nínú ẹbí. Olúwa wá gbé mi dìde ṣe mí lẹ́ni pàtàkì lẹ́bi mi. Kí ló ṣe báyìí? Wá gbé mi dìde ṣe mí lẹ́ni pàtàkì láàrin ẹbí. Olúwa wá gbé mi dìde ṣe mí lẹ́ni pàtàkì láàrin ẹbí. Óyá óyá. Olúwa wá gbé mi dìde ṣe mí lẹ́ni pàtàkì láàrin ẹbí. Olúwa wá gbé mi dàgbà o. Olúwa wá gbé mi dàgbà o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó jí gòkè. Olúwa wá gbé mi dàgbà o. Arúgbó ọjọ́ wá gbé mi dàgbà o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó jí gòkè. Olúwa wá gbé mi dàgbà bàbá. Olúwa wá gbé mi dàgbà o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó jí gòkè. Olúwa wá gbé mi dàgbà o. Olúwa wá gbé mi dàgbà o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè. Olúwa wá gbé mi dàgbà bàbá. Olúwa wá gbé mi dàgbà o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó jí gòkè. Olúwa wá gbé mi dàgbà o. Olúwa wá gbé mi dàgbà o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè. Mo fẹ́ débi gíga o. Ọlọ́run àwọn tó ti ga. Mo fẹ́ débi gíga. Ọlọ́run àwọn tó ti ga. Mo fẹ́ débi tó ga. Ọlọ́run àwọn tó ti ga. Mo fẹ́ débi tó ga. Ọlọ́run àwọn tó ti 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 ga. Ó ṣàánú Ọbásanjọ́. Ọlọ́run àwọn tó ti ga. Ó ṣàánú Adébóyè. Ọlọ́run àwọn tó ti ga. Ó ṣàánú Ẹ̀ṣìkáyà. Ọlọ́run àwọn tó ti ga. Ó yọ́nú sílé Sàmí. Ọlọ́run àwọn tó ti ga. Ó yọ́nú sólúwa lọ. Ọlọ́run àwọn tó ti ga. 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 Mo fẹ́ débi gíga o. Ọlọ́run àwọn tó ti ga. Mo fẹ́ débi tó ga. Ọlọ́run àwọn tó ti ga. Mo fẹ́ débi gíga. Mo fẹ́ débi gíga o. Ọlọ́run àwọn tó ti ga. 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 Ọlọ́run bàbá lọ́lá. Ọlọ́run àwọn tó ti ga. Ó ṣàánú Adébóyè. Ọlọ́run àwọn tó ti ga. Ó yọ́nú Sóyèdépò. Ọlọ́run àwọn tó ti ga. Ó kólúkọ yàgá. Ọlọ́run àwọn tó ti ga. Ó tún yọ́nú Sólúwa lọ. Ọlọ́run àwọn tó ti ga. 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 Bí ọwọ́ méjèèjì sókè.
Joseph dìde. You that uplift Joseph. Gbé ayé mi náà dìde. Uplift your life. Ó gbé Dáfídì dìde. You uplift David. Ó yẹ ká tún rí Dangote kejì. We supposed to say another Dangote. Bí ọwọ́ sílẹ̀ náà. Put on your hand. mo gbọ́ níwùsì kan níjẹta àbí I jẹrin. heard the news. Just, mo wá ń rẹ́rìn. I was just laughing. wọ́n ní àwọn NNPC sọ pé bóyá ẹ̀pẹ́ gánmọ́tì tó jẹ́ ká ta da ilé epo wa fún Dangote. They said at the end of this time, maybe you should give up. pé tó bá ṣe refineries ẹ̀ tán pé a jẹ́ pé bí ìgbà tá a tún lọ kó sí lọ sápá yẹn pé bí ìgbà tá a tún lọ kó nàìjíríà tá a tún lọ kó nǹkan tuntun sí ọwọ́ Dangote ni. That it look as if you go and put something new in the hand of Dangote. wọ́n ní Dangote ti ní gbogbo sìmẹ́ǹtì Nàìjíríà. And Dangote own. wọ́n ní ọwọ́ tó tún mú lọ yìí wọ́n ní òtún ní gbogbo epo Nàìjíríà padà. Now you should believe you want to own all the holy refinery. orí mélòó ni Dangote ní sà. Yeah, how many heads does Dangote ẹyọ kan has? ṣoṣo ni. It's just the only one. ó dìde. He rise. bàbá kan sọ fún mi lánàá. One man was telling me èmi yesterday. ò gbàgbọ́ tẹ́lẹ̀ mo rò pé wọ́n ń ṣeré ni. I did not believe that I was thinking. wọ́n ní ó bu ọlá fún bàbá Bishop Idahosa. They say he give honor to Bishop Idahosa. nígbà tí ò tiẹ̀ tí ì jẹ́ nǹkan kan bàbá gbà pé o But Muslim ni o. he was a Muslim. ṣọ́n pé àti dìde ènìyàn Do you know that our people of human being? ó máa ń lọ́wọ́ ẹnìkan nínú. It will have someone's hand. Olúwa èmi nìdìde kan. Oh Lord, it's my own time to be uplifted. ọdún yìí ọdún tèmi náà Oh, ni. this year is my year. ìwọ tó fa Joseph dìde. You that uplifted Joseph. o lè rẹ́ nìkan tí wọn náà fẹ́ dàbí tiẹ̀. You might see someone that you want to be like. Olúwa ìwọ tó gbé Babalọlá Oh Lord, dìde. you that uplifted Babalola. Èmi ni dìde kàn. My own to uplift. Ìwọ tó gbé Adébóyè dìde. Uplifted Adébóyè. Ọlọ́run orí òkè yìí o. Of this mountain. Èmi ni dìde kàn o. To be uplifted. Ó yá àdúrà náà. Bàbá ọmọ ẹ̀mí mímọ́. Bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ìdìde kàn mí, ìdìde kíákíá. Èmi Olúwa lọ́lọ́kàn Ọlọ́run fàánú gbé mi dìde yìí. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wá. Jesus is my Lord. nawọ́ sórí pẹpẹ yìí. Stretch forth your hand to the altar. bàbá wa Ilésanmí lọ bá àlùfáà kan ṣe sọjí Our father, nìbàdàn. Brother Naile Sami, Wọ́n went ní- down through a river with one part. bàbá yẹn sọ pé orí òkè yìí He said, this mountain. orí òkè ẹ̀rù ni. He said, it's a mountain of trembling. orí òkè tí àwọn tó bá gbàgbọ́ ti ń dìde ni. He said, the mountain that those that believe they'll be uplifted. wọ́n ń dé káàmpù tí wọ́n rà fún láàrin oṣù mẹ́fà. They go to the camp that they bought for him within 6 months. wọ́n ní ara wọn gan gbọ̀n. He said he was trembling. ó gun orí òkè yìí He ascended this mountain ó dẹ̀ dìde. and he was uplifted. ìwọ náà nawọ́ síbí. You to stretch out your hand. Olúwa mo gbàgbọ́ pé kò sóhun tó lè ṣe. Oh Lord, I believe that there's nothing that he cannot do. ẹ̀yin télọ̀ olórùn yẹn ẹ̀ràn ara yín lọ́wọ́ kí ìyá yín má bàa dàjẹ́ lọ́la. kó kàn fún ara ẹ gbàdúrà náà. nígbà ọdún tuntun ló tọ́ra ẹ di télọ̀ lórí òkè yìí. You are in here now. nawọ́ ọ̀ tí ẹ mọ tí mò ń sọ ò lè gbọ́ òyìnbó rú ó yé àwọn tí mò ń bá sọ̀rọ̀ nawọ́ dáadáa síbí. Stretch out your hand here. Ọlọ́run orí òkè yìí. Oh Lord of this mountain. Kọjú sí mi ràn mí lọ́wọ́. God your hand and Bí ayé mi dìde. Ó yá àdúrà náà. Bàbá. Èmi ni dìde kàn o. Ẹ gbé mi dìde. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wá. Jesus is my Lord. Ṣé àmì Say a dáadáa. better amen. Ṣé àmì Say a better dáadáa. amen. ta ló kàn tó fẹ́ dìde báyìí. Who is there to be uplifted? wàá kọjú ẹ sókè ọ̀run báyìí. You raise up your eyes to the heavens. wàá ní Ọlọ́run orí òkè yìí. You say, God of this mountain. ìwọ tó máa ń ṣàánú fún aláìlágbára. You that help the one fi that àánú have gbé ìpè mi dìde lọ́dún yìí. use your hand to uplift my ministry. ìwọ tó ń ṣe pásítọ̀ You that you are pastor. fi àánú gbé ògo mi dìde lọ́dún You yìí. that you uplift my glory here. ìwọ tó nílé iṣẹ́ You that have ministry. Olúwa fi àánú gbé ilé iṣẹ́ mi dìde lọ́dún Use yìí. your mercy to uplift Ọdún yìí ọdún ìdìde mi ni. This is my year of Ó yá àdúrà náà.
Bàbá, ọdún ìdìde mi ni. Ẹ gbé mi dìde lọ́dún yìí. Ọlọ́run alágbára. Ẹ gbé ayé mi dìde lọ́dún yìí. Ọba áńgẹ́lì àti ènìyàn. Ẹ gbé ayé mi dìde. Ní ọdún tí mo wà nú ẹ̀ yìí. Ẹ gbé ayé mi dìde. Lórúkọ Jésù. Bàbá gbé ayé mi dìde. Gbàdúrà yẹn o, mo ti fẹ́ lọ gbàdúrà fún ẹ o. Bàbá gbé ayé mi dìde. Gbé ayé mi dìde. Ọba àwọn ọba. Fún àdúrà Jésù Olúwa wa. Jesus name, my Lord. Ṣé àmì dáadáa. Amen. Wá lọ sórí eékún ẹ. Go on your knees. Olúwa fi àánú gbé ayé mi dìde. Oh Lord, use your mercy to uplift me. Mo fẹ́ ìdìde. I want upliftment. Olúwa ibi tó o ti ń fẹ́ ìdìde yẹn máa béèrè báyìí. When you need that upliftment, start saying, Mo fẹ́ gba àdúrà fún ẹ. I want to pray for you. Olúwa mo fẹ́ dìde. Oh Lord, I want to be uplifted. Àkókò ìdìde mi ti tó. This is my time of upliftment. Ọba àwọn ọba mo fẹ́ Oh dìde. Lord, I want to be uplifted. Béèrè dáadáa. Pray very well. Ibi ohun tó fẹ́ kọ́ ló ń gbé dìde inú ayé ẹ. You want to uplift in your life. Ibi tó ti ń retí pé k'Olúwa gbé ọ If dìde. you are expecting upliftment, Bàbá gbé ayé mi dìde. Èmi ni dìde kan. Gbé mi dìde táyà tọmọ. Gbé mi dìde tọkọtọkọ. Gbé mi dìde tiṣẹ́tiṣẹ́. Bá gbé ayé mi dìde. Ẹ̀yin tí ẹ wà ńlá, ẹ̀yin náà ẹ gbàdúrà sólúwa. Pé k'Olúwa ó gbé yín dìde. Pé kó gbé ayé yín dìde. Kó gbé iṣẹ́ yín dìde. Lókè òkun kó gbé yín dìde. Ẹ béèrè k'Ọlọ́run orí òkè yìí kó gbé ayé yín dìde. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa. in Jesus name, my Lord. Ẹ dìde dúró ẹ jẹ́ n gbàdúrà. Rise up feet and let me pray for you. Ẹ tẹ́wọ́ yín méjèèjì síwájú. Stretch forth your hands. Ẹ̀yin tó ní àdúrà yẹn kẹ́ ẹ máa ṣàmì kó le. You that have this prayer, Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ní orúkọ láti Jésù Kristi. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ dìde. Ó yẹ já. Ó yẹ já. Ó yẹ já. Ẹ̀gún àti èpè pé kò ní dìde lára ẹ. Orú ẹ̀ ó yẹ jáde. Orú ẹ̀ ó yẹ jáde. Ó yẹ jáde. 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 Ẹ̀mí má dìde. Lónìí ó yá gbiná sọ̀dọ̀. Ẹ̀mí má dìde. Ó yá gbiná. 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 Ó yá lana. Ó yá lana. Mo gbóhùn Olúwa. Olúwa sọ mi pé ìránṣẹ́ òun méje kan wà níbí. Lord, the Lord said there is 3-7 ministers here. Ọ̀gá wọn sọ fún ọ wípé tán bá lọ pé wọ́n á máa bá kiri láì jẹ́ ènìyàn láyé. Our boss said they will be going here that scatter without becoming unfortunate people. Ṣùgbọ́n But báyìí ni ẹni mímọ́ Ísírẹ́lì wí. thou said the Lord of hosts of Israel. Èpè àti àdúrà òdì tán gbà nítorí tiẹ̀ tó da iṣẹ́ ìránṣẹ́ yẹn rú mọ́ ọ lọ́wọ́. Orú ẹ̀ ó yẹ kó jáde. Ìmọ̀ síndalíkà pàìlìà. Ó yẹ jáde. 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 Jáde.
ọmọ bá sọ yín di òmìnira pé ó di òmìnira ní tòótọ́ ẹni tó ló ń jù ọ́ lọ nínú ẹ̀mí tó nítorí pé ó fi ọ̀dọ̀ òun sílẹ̀ tó lóun ò ní gbà kó dìde ẹ̀mí mímọ́ kó já ọgbà ọba ọ̀run kó já ọgbà olúwa àwọn olúwa kó já ọgbà ẹ̀mí àwọn wòlíì kó já ọgbà arúgbó ọjọ́ kó já ọgbà mo ní kó já ọgbà mo ní kó já ọgbà mo ní kó já ọgbà. tó bá rí àmì eléyìí ṣe aṣọ ọmọ dìde lára ẹ yìí tó jogún láti ara bàbá tàbí láti ara ìyá ó yá jóná ó yá jóná ó yá jóná ó yá jóná mo ní kó jóná. ẹ̀mí ẹrú tí kì í jẹ́ ká tètè dìde níbi tó ti bí ọ ẹ̀mí ẹrú tó máa ń jẹ́ ká dìde jì lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ ó yá gbiná máa gbiná máa gbiná máa gbiná máa gbiná. gbogbo ẹ̀yin tí ẹ wà níbi tí ẹ ti dìde ẹni bá fẹ́ ga yín bọ́ kẹ́ ẹ lo tiẹ̀ mọ́ra mo ní kẹ́ ẹ lò gba ẹ̀ mọ́ra mo ní kẹ́ ẹ lò gba ẹ̀ mọ́ra mo ní kẹ́ ẹ lò mọ́ ìgbà gbogbo ẹ̀yin tẹ́ ti wà lókè gbogbo ẹni tó bá rọ̀gbà yí àga ẹ̀ka pọ̀ fẹ́ tì ọ́ lulẹ̀ bó ti wù kẹ́niyàn ó ga tó ìran wọn kẹ́ ẹ lò mọ́ra ẹ ò lè sàmì dáadáa ẹ ò lè sàmì dáadáa ẹ ò lè sàmì dáadáa ẹ ò lè sàmì dáadáa. gbogbo ẹ̀yin tí ò ń gbé àti gòkè wá ń gbẹ akọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀mí olúwa Jèhófà ń bẹ ní ara mi nítorí tí ó ti fi àmì òróró rẹ̀ yàn mí mo dúró lórí àṣẹ fàmì òróró yàn ẹ̀yin tí ò ń gbé àti dìde tí ò ń gbẹ rẹ̀ ń gbẹ yín ó yá ẹ gba omi ìdìde iṣẹ́ yín kó gba omi ìdìde ìpè yín kó gba omi ìdìde ìgbéyàwó yín kó gba omi ìdìde lórílẹ̀‐èdè yìí ká ẹ dìde lókè òkun ká ẹ dìde gbogbo ọ̀nà mo ní ká ẹ dìde ẹni bá pinnu àti dá yín dúró padà ẹni yẹn máa kú lójijì. I prophesy to your life. This year is your year. This year is your year. This year is your year. You will make it. You will make it. You will make it. Heaven of blessing will open for you. Heaven of divine connection will open for you. You will excel. Favor and mercy of God will speak for you. I prophesy a major breakthrough unto your life. As from today, in the name of Jesus Christ, people that you need that will change the story of your life, go and meet them in the name of Jesus Christ. Within now to 72 hours, unbelievable testimony will locate you. Receive your miracle in the name of Jesus Christ. Receive your promotion in the name of Jesus Christ. Receive your connection in the name of Jesus Christ. No more disappointment again in the name of Jesus Christ. Every ancient chain in your life that does not allow you to go far, break by fire in the name of Jesus Christ. Break in the name of Jesus Christ. Every spirit of waster in your life, catch fire in the name of Jesus Christ. Catch fire in the name of Jesus Christ. Every mark of no in your glory, cancel in the name of Jesus Christ. Be cancelled in the name of Jesus Christ.
Cancel in the name of Jesus. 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 People will help you. This year, people will help you. Heaven will help you. People will celebrate you. Within now to 21 days, people will celebrate you. This is new garment of mercy. Receive in the name of Jesus Christ. Receive in the name of Jesus. In every area of your life this year, mercy will speak for you. Favor will speak for you. Go and prosper in the name of Jesus Christ. Go and prosper in the name of Jesus Christ. Gbogbo ọwọ́ àjòjì tí ò jẹ́ kó dìde, ó yá máa jóná. Ó yá máa jóná. Máa jóná o. Máa jóná. Máa jóná. Ẹ̀mí kò ní ṣeé ṣe. Ẹ̀mí kò ní ṣeé ṣe. Ẹ̀mí pé ìgbéyàwó yẹn ò ní ṣeé ṣe. Ẹ̀mí kò ní bí ọmọ. Ẹ̀mí kò ní lọ́kọ. Ẹ̀mí kò ní láya. Ó yá para. Ó yá para. Ó yá para. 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 Ó yá para. Gbogbo àyìn tí ẹ kọ́ ilé dé ọ̀nà lọ́dún tó kọjá, kí first quarter ọdún yìí tó parí, ó yá ẹ kó lọ nú ilé náà. Gbogbo àyìn tí ẹ kọ́ ṣọ́ọ̀ṣì dé ojú ọ̀nà tí ẹ ò rí ọ̀nà láti parí ẹ̀, Ọlọ́run tí ó ṣàánú orí òkè yìí, ó yá kó gbé ìrànlọ́wọ́ dìde. Àwọn t'Olúwa máa lò fún mínísírì yẹn, Olúwa kó gbé wọn sókè. Olúwa kó gbé wọn sókè. Olúwa kó gbé wọn sókè. Gbọ́ ohun tí mo gbọ́. Ẹ̀mí Olúwa ní béèrè lọ́wọ́ ẹ pé ṣé o máa ń ṣe nǹkan tó fi lè dìde? Tí o bá ń ṣe é, lọ gbìyànjú láti máa ṣe nǹkan téèyàn fi ń dìde. Ènìyàn máa ń gbìn fún ìdìde ni. You have to sow for you to be uplifted. Bí o bá ṣe fẹ́ dìde tó, lèèyàn ṣe máa ń gbìn fún ìdìde tó. Ohun tó bá gbìn ló máa ká. It's whatever I sow you shall reap. Mi ò ní kó ṣe torí eléyìí, ọmọ yìí pé láti ìgbà mo ti ń bọ́ sọ̀rọ̀ náà látàárọ̀ mi ò sọ nǹkan kan tó lòdì sí èmi mímọ́ fún ẹ. You know I've not been saying anything. But let me tell you, ṣùgbọ́n jẹ́ sọ fún ọ. Tí o bá fẹ́ dìde, If you want to be uplifted, lọ ní ìran ohun tó lè mú kó dìde tán. have a vision of what you make you to be uplifted. Láti àárọ̀ yìí lọ, àwọn amúranṣẹ́ rẹ tó a fi dìde kíákíá, ó yá lọ bọ́ sí wọn lọ́wọ́. gbogbo ọfà fibroid, ọfà cancer, ọfà diabetes, lónìí ó yá gbiná sọnù. Ọfà diabetes ó yá gbiná sọnù. Ó yá gbiná sọdà. Gbogbo ogun àlákàlà níwájú ẹ, Lónìí ó yá máa parẹ́. Máa parẹ́. Máa parẹ́. Mo ní kó parẹ́. gbogbo ẹ̀yin online members, ọwọ́ ìdìde ó yá kó kàn yín. Àṣẹ ìdìde kó kàn yín. Ọdún yìí kó jẹ́ ọdún ìdìde yín. Àwọn ọmọ yín kàn dìde. Ọkọ yín kó dìde. Ẹ̀yin náà kẹ́ ẹ dìde. Ọ̀run ìbùkún kó ṣí fún yín o. Gbogbo ibi tẹ́ wà tẹ́ ti ń gbóhùn yìí, kọ́run àánú kó ṣí fún yín. Ọ̀run ojú rere kó ṣí fún yín. Ọ̀run ìrànlọ́wọ́ kó ṣí fún yín. Ọ̀run ìbùkún ńlá kó ṣí fún yín. Ọdún yìí kó jẹ́ ọdún àánú yín. Bí mo ti fẹ́ kórí fún gbogbo yín, kórí bẹ́ẹ̀ fẹ́mi náà. Bí mo ti fẹ́ kí ayé yín ó dá, ayé tèmi náà kó dá. Bí mo ti fẹ́ kí ẹ dìde, kémi náà ó dìde. Gbogbo èrò ọkàn mi sí yín, Olúwa kó fi san mí lẹ́san. Bí mo ti fẹ́ káyé yín ó dá, tó ayé tèmi náà kó dá. Ẹ ó dé ìjọba Ọlọ́run. Èmi náà máa dé ìjọba ọ̀run. Orí yín ò ní gbàbọ̀dé. Èṣù kò ní rí yín mú.
ọ̀tá ò ní rí yín mú ògo ní forúkọ Olúwa Jésù Olúwa wa. Thank you. God bless ẹ ṣe you. olúwa bùkún ẹ. mo ti gba lẹ́tà ayọ̀ ìbànújẹ́ dópin láyé mi.